ẹ jẹ́ á mọ̀ kíra wa kú ọjọ́ méjì mẹ́ta lórí ìkànnì yìí Ẹwà Èdè Yorùbá TV níbi tá a ti ń ka àyọkà olóyin ìwé tá a ń kà lọ́wọ́ náà ló gbójú ọdẹ nínú gbórùnmọlẹ̀ látọwọ́ ọ̀jọ̀gbọ́n D.O. Fágúnwà orí kẹjọ láti tẹ̀ síwájú àkọlé tí ń bẹ ń bẹ ọjọ́ ìkeje lọ́dọ̀ Ìrágbèje ní ilé olójúlé méje àti àbọ̀ òkè Láńgbòdo. mo mọ̀ pé yóò ti wù yín ká bá ìwé náà jinlẹ̀ tàbí ká fẹnu ọkọ̀ ètò ká fẹnu ọkọ̀ ìwé ọ̀hún gúnlẹ̀. ẹgbẹ́ ìsàrè tí ń pẹ́ kí ó yẹ ká fi ẹnu ẹ̀ gúnlẹ̀ ká fẹnu ọkọ̀ sọ́lẹ̀ kọ́. ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kájọ gbádùn orí kẹjọ orí èkeje lọ́dọ̀ Ìrágbèje nílé olójúlé méje àti àbọ̀ òkè Láńgbòdo. ńgbà tí ilé ọjọ́ keje mọ́ tí a jẹun tán Ìrágbèje mú wa lọ sí òde a sì yí gbogbo òkè Láńgbòdo ká. ó pẹ́ díẹ̀ ká tó padà dé ilé. ńgbà tí a sì jẹun ọ̀sán tán a bẹ̀rẹ̀ sí í ṣeré àsáré ajàjàkadì afò atakìtì agun igi a sì fi onírúurú ọ̀nà dá ara wa yá. níkẹyìn Ìrágbèje pè wá ó sì mú wa lọ sí yàrá rẹ̀ kan tí ó kù tí a kò tí ì wọ̀ nítorí tí a ti wọ yàrá mẹ́fà ní ọjọ́ mẹ́fà tí a ti lò sẹ́yìn. yàrá ìkeje yìí yàtọ̀ sí ti àwọn tí a ń wọ̀ yìí rí. àti ilẹ̀ ni o àti òkè ni o àti ẹ̀gbẹ́ ògiri ni àti ohunkóhun tí ó sì wà nínú yàrá yìí sá ni gbogbo wọn funfun bí ẹ̀gbọ̀n òwú. ńgbà tí a dé ibẹ̀ Ìrágbèje tò wá síwájú rẹ̀ ní ìdúró ó sọ fún wa pé a ò gbọ́dọ̀ jókòó òun náà pàápàá sì dúró níwájú wa ó wọ aṣọ funfun bí ó sì ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sọ ó ní a ti ń sọ̀rọ̀ nípa onírúurú nǹkan ṣùgbọ́n lónìí a ó sọ̀rọ̀ nípa ẹlẹ́dàá wa. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ̀yin alágbára ẹ̀yin akọni gbogbo ẹ̀yin akíkanjú ọkùnrin ẹ̀yin tí ẹ gbé kúta. nítorí àti ṣe ìlú yín lóore mo fẹ́ kí ẹ mọ̀ láti òní lọ pé bí oníwà ń wí tí ọlẹ́yìn ń sọ bí wọn ò bá fi ti Ọlọ́run ṣe irọ́ ni wọ́n ń pa èké ni wọ́n ń ṣe alákàrà ni wọ́n ń rí tí wọ́n ń pè ní elékuru. Ọlọ́run tóbi púpọ̀ a lè wí lè ṣe ni ẹlẹ́dàá wa ni òní ọba ọ̀run ọba ìkú ọba èrè olódùmarè ọlọ́jọ́ òní ẹni mímọ́ ẹni ìyanu aláyé olùbùkún ọ̀gá ògo oníbú ọrẹ alátúnṣe alákòóso ohun rere gbogbo aláàbò olùpamọ́ ẹnìkan ṣoṣo tí ó wà tí ó sì ń bẹ títí láéláé. mo fẹ́ kí ẹ̀yin tí ẹ wá sí òkè Láńgbòdo fetí sílẹ̀ kí n sọ ìtàn kúkúrú yìí fún yín kí ẹ bá lè mọ̀ wípé olódùmarè tóbi ní ọba kan wà tí ó tóbi púpọ̀ olówó ó bímọ ó ní ìgbèríko ju àwọn ọba ìyókù lọ ó sì lẹ́wà gidigidi ṣùgbọ́n ìwà rẹ̀ kò dára ó burú ó tó èṣù ó ní ìkà ó ju ọ̀bọ ó sọnù ó ju ẹ̀gún òṣùṣú lọ a máa fi gbogbo ọjọ́ ayé di ẹnu ká dúdúdú. ọba yìí ti gbàgbé pé ìwà lẹ́wà ẹwà kan ò sí ń bẹ gangan bí ó sì ti burú tó nì a máa lọ sí ilé Ọlọ́run. ní ọjọ́ kan bí àwọn akọrin ti ń kọrin nínú ilé Ọlọ́run tí aludùrú ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ ọba yìí kíyèsí pé ọ̀kan nínú àwọn ẹsẹ̀ orin náà ó dùn púpọ̀ adùn rẹ̀ sì ta àwọn tó kù yọ ṣùgbọ́n níwọ̀n bí ó tilẹ̀ jẹ́ pé èdè mìíràn ni wọ́n fi ń kọrin tí ohun tí wọ́n ń wí kò sì yé e ó bẹ̀rẹ̀ ìtumọ̀ ẹsẹ̀ náà ẹnìkan bá la ìtumọ̀ rẹ̀ yé báyìí pé wọ́n mú alágbára kúrò lórí ìtẹ́ wọ́n sì gbé àwọn tálákà sókè. ẹ̀yin ẹlẹgbẹ́ mi inú bí ọba yìí gidigidi oògùn bò ó lára ojú rẹ̀ sì ń pọ́n kankan ìbá ṣe pé ó ṣeé ṣe ni òun ìbá yìnbọn lu alódòrò ìbá sì jẹ́ pé ó wà ní ipa rẹ̀ ni ìbá bẹ́ àwọn akọrin lórí ó yí ojú pàápàá sí ẹnìkan tí ó dúró lẹ́bàá ọ̀dọ̀ rẹ̀ wípé jọ̀wọ́ rán mi létí nígbà tí ìsìn bá parí kí n kọ́ àwọn aláìmọ̀ye wọ̀nyí lọ́gbọ́n. òní ni mo tó mọ ìdí rẹ̀ tí wọ́n fi ń ṣe ìsìn ní èdè tí kò yé mi àṣì wọ́n ń bú mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé yìí ńbo ni wọ́n ṣàì tí ìgbókèké mi ọba wo ni ò mọ̀ mí baálẹ̀ wo ni kò ní fi tèmi ṣe Ọlọ́run ni ibùjókòó rẹ̀ lọ́run èmi náà sì ní tèmi láyé
èmi ò lè mú un kúrò lórí ìtẹ́ rẹ̀ lọ́run, ó sì dá mi lójú pé òun náà kò lè mú mi kúrò lórí ìtẹ́ tèmi ní ayé. Báyìí ni ọba yìí sọ nítorí tí ó wà nínú ìrora. Ó ń bá Ọlọ́run kẹ́gbẹ́, ó gbàgbé ẹlẹ́dàá rẹ̀ ṣùgbọ́n Ọlọ́run rí láti ọ̀run wá, ó sì rẹ́rìn-ín músẹ́. Ó wí fún mọ̀lẹ́kà kan tí ó dúró lẹ́bàá ọ̀dọ̀ rẹ̀ pé kọ́ ọgbọ́n láti ara èyí lọ. O kò gbọ́ bí aláìmọ̀ye ọba ti ń wí. Ó jẹ tán, ó mu tán, ó gbàgbé mi. Kò sí ọjọ́ kan tí èmi kì í gbọ́ kí àwọn ènìyàn máa gbéraga sí mi, ṣùgbọ́n dípò kí èmi bínú sí wọn kí n sì fi ìyà tí ó tóbi jẹ wọ́n, àánú wọn ṣe mí, má sì rántí pé èmi ni ó dá wọn. Irú eléyìí tó ń sọ̀rọ̀ yìí ń kọ́, ṣe iṣẹ́ ọwọ́ mi náà ni. Ǹjẹ́ mo bá fẹ́ san án fún bí ó ti hùwà rẹ̀ sí mi, kí ni mo ṣàìlè fi ṣe? Mo lè sọ ọ́ di ẹranko, mo sì lè sọ ọ́ di ewéko ìgbẹ́. Mo lè fi apá kan rẹ̀ ṣe ènìyàn, n sì fi apá kan rẹ̀ ṣe ẹranko. Mo tilẹ̀ lè fi ìyà mìíràn jẹ́ kí ẹnikẹ́ni má tí ì rí irú rẹ̀ rí, kí n sọ fún un pé èmi lé ó dáa. Ǹgbọ́n kò jẹ́ ṣe bẹ́ẹ̀ sí. Dìde gángán lọ kí o sì gba ipò rẹ̀. Má ṣe fi ọwọ́ rẹ̀ kàn ó, ṣùgbọ́n fún un láàyè kí ó ronú. Bí ó bá ronú pìwàdà, fi ipò rẹ̀ padà fún un. Lẹ́yìn tí mọ̀lẹ́kà yìí gbọ́ báyìí, ó ṣe bí Ọlọ́run ti rán wéré, ó kúrò lé ọ̀run, ó wá sí ayé. Kò tí ì tó ìṣẹ́jú kan tí ọkùnrin yìí sọ̀rọ̀ rẹ̀ tán, ńgbà tí mọ̀lẹ́kà náà kàn lára ẹni tí ó fi òrùn ńláńlá kùn ọba náà. Lẹ́yìn èyí rìn, ó sọ gbogbo aṣọ ara rẹ̀ di àkísà, ẹ̀wọ̀n wúrà ọrùn rẹ̀ sì di idẹ. Mọ̀lẹ́kà náà ti sọ ara tirẹ̀ pàápàá dàbí ti ọba yìí gan, àti ojú àti imú rẹ̀ rí bíi ti ọba, kò tilẹ̀ sí ìyàtọ̀ kan ṣoṣo. Ó gbé ọba yìí kúrò ní ipò rẹ̀, ó gbé sí ibòmíràn, òun sì jókòó sí ipò ọba. Òun sì ní gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí wò bí ọba náà, kò tilẹ̀ sí ẹni tí ó mọ̀ pé ìyípadà kan ń bẹ níbẹ̀. Lákòókò tí gbogbo nǹkan wọ̀nyí fi ṣẹlẹ̀ sí ọba yìí sùn lọ. Nígbà tí wọ́n sì parí ìsìn tán, olúkúlùkù bá ilé rẹ̀ lọ. Ẹni tí ó mójú ilé Ọlọ́run, ẹni tó ń tọ́jú ilé Ọlọ́run náà sì ti ilẹ̀kùn. Ọba tuntun yìí sì wọ ààfin lọ, ń ṣe bí ọba àtijọ́ ti ń ṣe. Nígbà tí ó di àárín ọ̀gànjọ́, ọba jí. Nígbà tí ó sì wòye ká, kò mọ ibi tí ó ń wà. Ó dìde, ó ń wá ojú ọ̀nà kiri. Bí ó rìn sí ìhín, akọlù ìjókòó. Bí ó rìn sọ́hùn, akọlù dòrò. Oorun náà kò tilẹ̀ yé rárá. Gbogbo ilé ṣókùnkùn dúdú. Ohun gbogbo sì rí jágbajàgba, rédèrèdè. Ṣùgbọ́n nígbà tí ó pẹ́, ó dé ibi ilẹ̀kùn. Ó bá lu ilẹ̀kùn pẹ̀lú agbára. Ńgbà tí ẹni tó ń tọ́jú ilé náà sì gbọ́, ó sáré wá láti wo ohun tí ó ṣe. Bí ó sì ti dé ọ̀hún tí ó ṣílẹ̀kùn, kí ló máa rí? Orí ọkùnrin alákìísà kan jáde. Òun bá kéré mọ́lẹ̀, ó sá padà, ó ṣe bí wèrè ni. Eléyìí ya ọba lẹ́nu. Ọ̀nà náà kò sí yé, ọba kọrí sí ọ̀nà ààfin. Nígbà tí ó dé ẹnu ọ̀nà ààfin, wọ́n ti ti ilẹ̀kùn, ṣùgbọ́n àwọn kan sùn sí ẹ̀bá ibẹ̀. Ọba tuntun ni èyí ní mọ̀lẹ́kà wà nínú ààfin lọ́hùn pátápátá. Ọkùnrin yìí bá lu ilẹ̀kùn, ó ní, ẹ ṣílẹ̀kùn fún mi. Àwọn tó wà lẹ́bàá ibẹ̀ sì dáhùn pé ìwọ ta ni? Òun náà sì tún wá dá wọn lóhùn pé èmi ọba ni. Mo ti wí báyìí tán, gbogbo wọn bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín. Wọ́n ní, alákọ̀ọ́rí òkú ọ̀mùtí. Inú sì bí ó ní, ta ni ẹ̀ ń bá wí? Ẹ ó fi ẹnu yín náà gbo ilẹ̀ ńgbà tí ilẹ̀ bá mọ́. Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí yọ wọ́n lẹ́nu, tí ó ń sọ̀rọ̀ ẹ̀rín títí ọkùnrin kan fi jáde, tí ó ṣílẹ̀kùn kí ó lè mọ ẹni tí ó ń yọ wọ́n lẹ́nu náà. Bí ọkùnrin yìí sì ti rí wéré, ó tún ti yára pa ilẹ̀kùn dé. Ó ní, wéré ní, ó ti sínwín. Wọ́n fẹ́rẹ̀ mọ́ ìtí ìbí ìyá mi. Bí ẹ bá jáde, ẹ gbé, kí a má fa ọ̀rọ̀ gùn lọ títí. Ńgbà ní ilẹ̀ mọ́ bá ọba yìí o. Ńgbà tí ó di ọjọ́ kejì yìí, ó wọ inú ààfin lọ. Kò sì rìn púpọ̀ títí wọ́n fi mú un tọ̀ ọba lọ. Wọ́n rò pé wèrè ni. Ńgbà tí ọba yìí rí àánú ṣe púpọ̀, ó sì pàṣẹ kí wọ́n fi aṣọ mìíràn wọ̀ ọ́. Ó wí fún wọn pé kì í ṣe wèrè ni. Ó kàn jẹ́ pé ẹni tí ó lè dá ẹ̀rín pa ènìyàn púpọ̀ ni. Àti ọjọ́ náà ni ọba sì ti sọ ọ́ di ẹni tí yóò máa dá ẹ̀rín pa òun. Ó fún ní ilé kan nínú ààfin láti máa gbé. Ìtumọ̀ ìwọ̀nyí kò yé ọba àtijọ́ yìí. Ó dà wọ́n ní, ojú àlá ni mo tilẹ̀ wà ní, tàbí ojú ayé? Èmi tí mo jẹ ọba lánàá tún di oníyẹ̀yẹ́ lónìí. Ọ̀ràn wọ̀nyí ò tiẹ̀ yé mi. Bèrè àlàbọ̀rún díẹ̀ wù. Ọdún kan pé kò sí ìyípadà fún ọkùnrin yìí. Ìrònú dé bá bí onígbèsè. Nígbà tí ó ṣe ibi tí ó ti ṣìnà yé,
ẹ̀rù Ọlọ́run sì bà á gidigidi. Ọjọ́ tí ó rántí ẹ̀ṣẹ̀ rẹ̀ yìí jẹ́ ọjọ́ sátidé. Ọ̀sẹ̀ di ọ̀la, ńgbà tí ilẹ̀ ọjọ́ kejì sì mọ́, èyí ni tí í ṣe ọjọ́ ìsinmi. Agogo ìkíní ọ̀sẹ̀ kò lù bá a nílé. Ilé Ọlọ́run lọ́hùn ni ó ti bá a. Ńgbà tí ó dé ibẹ̀ ó wólẹ̀, ó gbàdúrà kékeré kan fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ńgbà tí ìsìn bẹ̀rẹ̀ ó fetí sí orin tí wọ́n ń kọ, ó ń retí ìgbà tí wọn yóò kọ ẹsẹ̀ tìje lò ó. Nígbà tí wọ́n dé ibẹ̀, ó mú alágbára kúrò lórí ìtẹ́ wọn, ó sì gbé àwọn tálákà sókè. Ó ké igbe ńláńlá tó bẹ́ẹ̀ tí ọ̀fun rẹ̀ fi fẹ̀ dòdò. Ẹ̀yin ará mi, igbe géńdé ni. Ọ̀fun ọkùnrin náà tóbi jọjọ. Ńgbà tí gbogbo ènìyàn sì bú sẹ́rìn, wọn kò dá wọn lóhùn. Ó ní, bí ẹ lè rẹ́rìn ẹ máa rẹ́rìn, bí ẹ lè tàkìtì ẹ máa tàkìtì. Tinú tèmi yé mi. Mo ké igbe ńlá lórí. Lónìí ẹ̀ ń rẹ́rìn. Ọjọ́ mìíràn ni wọ́n bú ramúramù lójú yín. Láìpẹ́ ìsìn àrò parí. Onílé relé ọkùnrin yìí dúró kọ̀ lọ. Nígbà tí ó rí i pé gbogbo ènìyàn lọ tán pátápátá, ó lọ sí ibi tí àwọn àlùfáà máa ń dúró sí. Ó kúnlẹ̀, ó sì dojú bolẹ̀, ó gbàdúrà gbígbóná sí Ọlọ́run. Lẹ́yìn náà ó bá ilé rẹ̀ lọ. Kò pẹ́ púpọ̀ tí ó dé ilé, tí ọba fi ránṣẹ́ sí i kí ó wá rí òun, ó sì lọ. Nígbà tí ó dé ọ̀hún, ọba sọ fún gbogbo àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ kí wọ́n jáde. Wọ́n sì ṣe gẹ́gẹ́ bí àṣẹ ọba. Nígbà tí wọ́n lọ tán ni ọba dìde lórí ìtẹ́ rẹ̀. Ó ti gbogbo fèrèsé àti ilẹ̀kùn pẹ̀lú gbogbo ilé ṣókùnkùn dúdú. Àrófẹ̀yìntì ń wòṣe ìdáná, àdán doríkodò ń wòṣe ẹyẹ. Ọkùnrin náà dúró sínú òkùnkùn bérébéré, ó ń retí ohun tí yóò bá òun. Láìpẹ́ ìró ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí í dún káàkiri ilé yìí bí ìró ẹsẹ̀ ẹgbẹ̀rún ènìyàn. Ilẹ̀ ilé náà àti ògiri rẹ̀ bẹ̀rẹ̀ sí mì. Atẹ́gùn ń fẹ́, gbogbo ilé sì ń pariwo. Ó tó àkókò wàyí ná tí mọ̀lẹ́kà nì yóò fi ara rẹ̀ hàn bí ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo. Lẹ́yìn eléyìí ni ìdákẹ́rọ́rọ́ dé. Ìmọ́lẹ̀ ńlá sì tàn yí ilé náà ká. Ńgbà tí ọkùnrin náà ti gbé ojú rẹ̀ sókè orí, mọ̀lẹ́kà nì ti yí ara rẹ̀ padà kúrò ní ipò ọba ayé. Ó fi ara rẹ̀ hàn bí ìránṣẹ́ ọba ọ̀run. Aṣọ rẹ̀ funfun bí ẹ̀gbọ̀n òwú, ẹ̀yìn lójú rẹ̀ sì mọ́ gaara bí òkúta olówó iyebíye. Ara rẹ̀ dàbí ara ọmọ kékeré, bàtà ẹsẹ̀ rẹ̀ sì ń dán bí idẹ. Ẹ̀rù bà ọkùnrin yìí púpọ̀. Ó ṣubú lulẹ̀, ó sì fi ọwọ́ bojú. Mọ̀lẹ́kà náà sì ya irun rẹ̀, ó wí pé, èmi ni ọ̀kan nínú àwọn mọ̀lẹ́kà méje tí máa dúró níwájú Olódùmarè. Nígbà tí ìwọ jẹ tán, tí ìwọ mu tán, tí o gbàgbé ẹni tí ó dá ọ, ó ṣe bí òun kò rí ọ ni. Kò sí ohun kan tí í dé sínú ayé yìí kí Ọlọ́run mọ̀ rí. Kò sí èyí tí í ṣẹlẹ̀ lọ́run tí Ọlọ́run kì í mọ̀. Òun ló dá gbogbo nǹkan. Ṣùgbọ́n ìwọ dìde, òun wà bí aláìnírònú, ó ń sọ̀rọ̀ bí aláìlóye, títí inú fi bí ẹlẹ́dàá rẹ̀ sí ọ. Ó pè mí, ó rán mi kí n gba ipò rẹ̀. Ó sì pàṣẹ fún mi pé èmi kò gbọdọ̀ pa ọ́, ṣùgbọ́n bí ìwọ bá fi àìṣedéédé rẹ sílẹ̀, kí n fi ipò rẹ padà fún ọ. Níwọ̀n bí ìwọ sì ti ronúpìwàdà lónìí, tí ìwọ rántí ẹlẹ́dàá rẹ, òun kò ní bínú sí ọ mọ́, nítorí aláàánú ni òun ṣe. Ìyẹn mo pàṣẹ fún ọ nísinsìnyí ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Dìde, bọ́ sí orí ìtẹ́ rẹ, sì máa jọba rẹ lọ. Bí ìwọ bá lo àǹfààní rẹ rere, yóò pẹ́ lọ́wọ́ rẹ. Ṣùgbọ́n bí o bá lò ó lọ́nà tí ó yẹ, Ọlọ́run yóò gba ìjọba náà padà lọ́wọ́ rẹ. Mọ̀lẹ́kà yìí ti parí ọ̀rọ̀ rẹ̀ tán. Ó lọ sí ilé rẹ̀ ní ìsálú ọ̀run. Ọba yìí sì bá ara rẹ̀ lórí ìtẹ́. Ó dàbí ti àtẹ̀yìnwá. Ẹ̀rù Olódùmarè bà gidigidi. Báyìí ni ìtàn náà lọ. Ẹ̀yin ọ̀rẹ́ mi tí ẹ wá sí òkè Láńgbòdo, ajá ò lè pa ẹran tán kó gbàgbé ẹni tí tó ní ohun ó kò sì lè ṣe ẹṣin lọ́ṣọ̀ọ́ tán kí ó gbàgbé ẹni tí a bá ṣe lóore tí ò mọ̀, ó ń sọ àǹfààní iwájú nù ni. Nítorí náà bí ó bá dẹ̀ wá lọ́rùn tán, ẹ jẹ́ kí a rántí Ọlọ́run wa. Ńgbà tí Ìrágbèje parí ìtàn rẹ̀ yìí, ó wí fún wa kí a bẹ̀rẹ̀ sí di ẹrù wa, kí a bá wa máa lọ sí ààfin, nítorí ní ọjọ́ kejì ni a ó kúrò ní òkè Láńgbòdo tí a ó sì padà sí ìlú wa. Lóòótọ́ a bẹ̀rẹ̀ sí di ẹrù wa o. A sì kúrò ní agogo 7 alẹ́ ní ọjọ́ keje tí a ti dé ọ̀dọ̀ Ìrágbèje ní ilé olójúlé 7. A lọ sí ọ̀dọ̀ ọba òkè Láńgbòdo. Ńgbà tí a dé ọ̀hún, tí a ránṣẹ́ lọ sọ fún ọba, ó pàṣẹ kí wọ́n mú wa lọ sí gbọ̀ngàn ìdájọ́ òun, níbi tí wọ́n tan onírúurú iná sí tí ó sì mọ́lẹ̀ kedere. Òun pàápàá dé sí ọ̀dọ̀ wa ní aago 7 alẹ́ géré. Ńgbà tí ó sì kí wa tán, ó fi ẹ̀bùn wọ̀nyí ránṣẹ́ sí ọba wa: òrùka dáámọ̀ndì 6, ẹ̀wọ̀n wúrà 6, adé ìlẹ̀kẹ̀ 6, ọ̀pá ìtìlẹ̀ 6, tìmùtìmù aláwọ̀ 6, àwọn oríṣiríṣi ohun ọ̀ṣọ́ ilé 6 àti bíbélì 6 ní oríṣi èdè 6. Lẹ́yìn èyí ni ó fi ìwé kan fún wa tí wọ́n fi àdàpọ̀ omi wúrà àti fàdákà kọ.
ó wí fún wa pé kí a fi fún ọba wa. Ohun tí wọ́n sì kọ sínú ìwé náà ni èyí: Òkè Láńgbòdo, ọjọ́ 22 oṣù keje ní 500 ọdún ó lé 23 lẹ́yìn ikú olúwa wa. Sí ọba ìlú àwọn akọni wọ̀nyí: Kàkó, Ìmọ́dòye, Àkàrà Ògùn, Olóhunyọ̀, Erégbèdé ọdẹ, Ìfòyẹ́, Àràmọ̀ǹdà ọkùnrin. Àwọn oníṣẹ́ yín dé ọ̀dọ̀ mi ní àlàáfíà, èmi náà sì yọ̀ púpọ̀. Nígbà tí mo rí wọn, mo fi àwọn ẹ̀bùn kékeré wọ̀nyí ránṣẹ́ sí yín ní 6 gẹ́gẹ́ bí àṣà Yorùbá ní ayé àtijọ́ àti nígbà mìíràn ní ayé ìsinsìnyí pẹ̀lú. Mo ṣe èyí láti fi hàn yín pé mo fi ẹ̀fà fà yín mọ́ra. Ìmọ̀ràn mi nípa ti ìlọsíwájú ìlú yín èyí ni pé ẹ jẹ́ kí àwọn aráàlú yín ní ìfẹ́ kí wọ́n bá lè ní ìtìjú. Bí wọ́n bá jẹ́ onítìjú ènìyàn, wọn kò ní jalè, wọn kò ní sọ̀rọ̀, wọn kò ní ṣèké, wọn kò ní ṣàìgbọràn, wọn kò ní gbéraga. Ọmọdé yóò máa bu ọlá fún àgbà, àgbà yóò sì máa ṣe ìtọ́jú ọmọdé. Kò ní sí ìwà búburú kan lọ́wọ́ wọn. Wọn yóò fẹ́ràn Ọlọ́run, wọn sì fẹ́ràn yín pẹ̀lú. Ẹ bá mi kí àwọn ènìyàn yín, èmi ni tiyín tòótọ́, ọba Òkè Láńgbòdo. A sùn ní àfimọ́jú ọjọ́ náà. Ńgbà tí ó sì di òwúrọ̀ ọjọ́ kejì, ọba fi ẹ̀bùn púpọ̀ fún olókòlókò wa. A sì kó ẹsẹ̀ sí ọ̀nà, à ń lọ sí ìlú wa. N ò ní lè sọ ohun tí ojú wa rí ní ìrìn àjò wa tí a bọ̀ yìí fún yín nítorí yóò ti pọ̀ jù. Dájúdájú ohun ẹ̀dùn ni yóò jẹ́ fún yín láti gbọ́ pé kì í ṣe gbogbo àwa tí a kúrò ní Òkè Láńgbòdo ni a tún padà dé ìlú wa. Ṣùgbọ́n kí ni ọ̀ràn náà ti ṣe rí bẹ́ẹ̀? Ìdí ìparun ọ̀pọ̀lọpọ̀ kò ju ìgbéraga lọ. Ìmùgọ̀ ayé ni onígbéraga ṣe. Òun ní èrò pé ìgbà tí òun bá ń lọ iwájú ìgbéraga, tí òun bá ń lo ìwà ìgbéraga, òun ni ayé yóò máa gbé òun ga. Òun kò mọ̀ wípé àkókò náà gan ni ẹ̀tẹ́ yóò dé bá òun. Bí ẹnìkan bá ń gbéraga, ilẹ̀ ni yóò lọ. Bí ilé kan bá gbéraga, wéré ni yóò tù ú. Bí ìlú kan bá gbéraga, kíákíá ni yóò rí ìbínú Ọlọ́run. Bí orílẹ̀-èdè kan bá gbéraga, láìpẹ́ ni yóò di ẹrú orílẹ̀-èdè mìíràn. Bí ìjọba ńlá kan bá gbéraga, ẹyẹ òsọ́kà làwọn orílẹ̀-èdè abẹ́ rẹ̀ yóò sì túká mọ́ lójú. Ńgbà tí ìgbéraga dé sí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èrò Òkè Láńgbòdo wọn ni wọn ò gba ìmọ̀ràn ẹlòmíràn mọ́. Ìrẹ́pọ̀ ti sáré kúrò lọ́dọ̀ wọn. Olókòlókò ṣe bí ó ti fẹ́ ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣẹ Ẹlẹ́dàá wa, ọ̀ràn méjì ló máa ń gbà fi jẹ ẹlẹ́ṣẹ̀ níyà. Yálà kí ó jẹ olúwa rẹ̀ ní ìyà kíákíá àbí kí ó kọ ẹ̀ṣẹ̀ olúwa rẹ̀ náà sílẹ̀ nínú ìwé ìrántí. Ṣùgbọ́n òun kò ṣe bí èyí tí mo sọ kẹ́yìn yìí. Wẹ́rẹ́wẹ́rẹ́ ni ó ti fìyà jẹ wọ́n. Ńgbà tí a dé odò ẹ̀jẹ̀, a bá àwọn iwin níbi tí wọ́n ti ń ṣeré. Nítorí ọjọ́ náà ni olókun, iwin tí í ṣe alákòóso omi ń ṣe ọdún. Kàkó tọ̀ àwọn iwin wọ̀nyí lọ, ó ń bá wọn ṣeré. A wí fún un kí ó má lọ, kò gbọ́. Ńgbà tí ó sì pẹ́ tí àwọn wọ̀nyí lọ sí ìsàlẹ̀ odò ẹ̀jẹ̀, òun náà lọ pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni a kò gbúròó Kàkó mọ́ di òní olónìí o. Ìfòyẹ́ àti Elégbèdé ọdẹ sọ pé àwọn fẹ́ lọ sí ọdẹ. Wọ́n di iwin sínú igbó, a kò sì rí wọn mọ́. Ńgbà tí a sì dé ọ̀dọ̀ àwọn agánnigan obìnrin, Àràmọ̀ǹdà ọkùnrin jókòó tì wọ́n. Ó ní òun ò bá wa lọ mọ́. Ṣùgbọ́n Ìmọ́dòye, Olóhunyọ̀ àti èmi padà dé ilé kókó. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ńgbà tí a dé ilé, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí a fi sílẹ̀ ló ti kú. Àwọn tí kò tilẹ̀ kú kò tún mọ̀ wá mọ́ nítorí ọjọ́ pẹ́ tí a ti lọ. Ńgbà tí a sì dé ọ̀dọ̀ ọba wa, ó ti di arúgbó, ojú rẹ̀ sì ti di báibái. Ó sì ti pẹ́ díẹ̀ kí òun ó tó mọ̀ wá. Ṣùgbọ́n nígbà tí ó rántí ẹni tí a jẹ́, tí a sì fi ẹ̀bùn àti ìwé tí ọba Òkè Láńgbòdo fi ránṣẹ́ sí i tán, ó yọ̀ púpọ̀. Ó rọ̀ mọ́ wa lé ọrùn, ó kí wa dáadáa, ó fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn fún wa. A sì di olówó láti ọjọ́ náà wá. Báyìí ni ìtàn ìgbà tí mo lọ sí Òkè Láńgbòdo parí. Ẹ̀yin ọ̀rẹ́ mi gbogbo, ìgbà tí wọ́n sọ fún ayé mọ lákòókò yìí ni èyí o. Mo fẹ́ kí ẹ fi ìtàn ìgbésí ayé mi yìí ṣe àríkọ́gbọ́n kí ayé tiyín bá dára. Ó dìgbà o, onílé relé o. Bí ọkùnrin náà ti sọ báyìí tán, a kò rí i mọ́. Ṣùgbọ́n a rí ìwé kékeré kan ní ilẹ̀. Ohun tí wọ́n sì kọ sínú ìwé náà ni èyí: Àkàrà Ògùn, bàbá òmúlẹ̀ mófo. Ẹ̀yin ọkùnrin àti obìnrin nílẹ̀ Yorùbá, ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ kí a pe àgbà níwèrè o. Ẹ fi ìtàn inú ìwé yìí ṣe àríkọ́gbọ́n. Olókòlókò yín ni ó ní ìṣòro láti bá pàdé nínú ayé. Olókòlókò ni ó ní Òkè Láńgbòdo tirẹ̀ láti lọ. Olókòlókò ni ó sì ní ìdínà tirẹ̀ níwájú. Bí dídùn ti ń bẹ nínú ayé, bẹ́ẹ̀ ni kíkorò ń bẹ. Bí òní dùn, ọ̀la lè korò. Bí ọ̀la tún korò, ọ̀túnla lè dàbí oyin.
kọ́kọ́rọ́ ayé ò sí lọ́wọ́ ẹnìkan o. Bí ẹ bá ti ń bá ìrìn àjò yín lọ nínú ayé tí ẹ̀ ń ti orí dídùn bọ́ sí orí kíkan, ẹ má gba ohun gbogbo tẹ̀rín kí ẹ máa ṣe bí ọkùnrin, kí ẹ sì máa rántí pé ẹni tí ó bá ran ara rẹ̀ lọ́wọ́ ni Ọlọ́run òkè ràn lọ́wọ́. Ìtàn mi parí náà wáyé kí ó gba orógbó jẹ kí ó má ṣe gba obì jẹ, nítorí orógbó ní gbó wọn sí ayé, obì ní bì wọ́n sí ọ̀run. Ó dìgbà díẹ̀ náà, mo rò pé ẹ ó tún máa rí ọwọ́ mi níjọ́ mìíràn. Ẹ jẹ́ kí a gbàdúrà fún yín kí n sì dá mùsù mẹ́ta. Ayé ọ̀yẹ́ yín, orílẹ̀-èdè yín yóò túbọ̀ máa pọ̀ sí ní ọgbọ́n àti ní agbára. Àwa ènìyàn dúdú kò ní rí ẹ̀yìn mọ́ láéláé. Músò ẹ kú ìgbádùn ìtàn yìí o. D.O. Fágúnwà. Báyìí la parí ìwé aládùn ni Ògbójú ọdẹ nínú igbó Orúnmọlẹ̀ látọwọ́ ọ̀jọ̀gbọ́n kọ̀wé ni bàbá wa D.O. Fágúnwà. Ọpẹ́ lọ́wọ́ òǹkọ̀tàn, ọpẹ́ púpọ̀ lọ́wọ́ òǹkàtàn, ọpẹ́ olórí àdáàdátán lọ́wọ́ ẹ̀yin òǹgbádùn ìtàn náà, torí láìsí òǹgbìn kí ló ń ká fẹ́ rí ká, bó ń ká ọ̀ká kí ló ń rò rọjà, bó ń rò ọ̀bá rò rọjà kí ló ń rà ọ́ rà wálé, bó ń rà ọ̀bá rà wálé kí ló ń jẹ́ ọ̀jẹ̀. Mo dúpẹ́ olórí àdáàdátán fún àdúrótì yín àti sùúrù láti máa fi ọkàn bá mi lọ. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà lórúkọ mi. Ẹ má gbàgbé láti subscribe sí channel yìí, ẹ má gbàgbé láti like, láti kọ́mẹ́ǹtì ohunkóhun tí ẹ bá ní láti bá mi sọ. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +1 937 969 0257. Bẹ́ẹ̀ bá ní ìpolówó ọjà ẹ fẹ́ ká máa bá ń polówó lórí ètò yìí, Ẹwà Èdè Yorùbá TV, torí pé oríṣiríṣi ìwé aládùn ńlá ti kó lẹ́bìbà láti máa kà kẹ́ lè máa jẹ̀gbádùn wa. Ẹ subscribe sáwọn YouTube channel mi tó kù, Òwe Yorùbá TV níbi tẹ́ ti lè mọ òwe síwájú sí i, Oríkì Yorùbá TV níbi tẹ́ ti lè mọ oríkì orílẹ̀ yín. Ẹwà Èdè Yorùbá TV láwà yìí, ìkórìtà kò yé mi ń bẹ́ẹ̀ Akọ́mọlédè Yorùbá TV ọ̀ ń bẹ́ẹ̀ Àkàndá ọ̀rọ̀ Awíkonko ó wà ń bẹ̀, àti Àṣà Yorùbá TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn chánẹ́ẹ̀lì wọ̀nyí fún ìgbádùn àti ìtọ́sọ́nà yín ni. Ẹ má gbàgbé, kò sẹ́ni mórí iṣẹ́ yá, ẹ subscribe sí chánẹ́ẹ̀lì yìí, ẹ bá mi pín fún gbogbo ọmọ Yorùbá nílé lóko káwọn náà jẹ gbádùn tèmi àti yín jọ ń jẹ. Èdè àti àṣà Yorùbá ò ní parun. Ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ, abẹ́fẹ́ sọ onígbọ̀wọ́ àbọ̀wò yín láti kún ètò yìí lọ́wọ́, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +1 937 969 0257 +1 937 969 0257. Èdè àti àṣà Yorùbá ò ní parun ní ọ̀dọ̀ tèmi. Àjò àṣe o.